ohun wa lati oke ohun wa lati oke igba ti ohun wa lati oke ki le ohun yen so o ni eyi ni ayanfe omo mi eni ti inu mi dun si gidigidi ta lo so be ejo ta lo so be olorun olorun igba ti olorun so be ta lo so fun olorun jesu lo so fun ko nse olorun eniyan ni jesu e ma pe lo ohun mo o eniyan ni jesu e ma pe lo olorun mo ba se njeun be lo njeun ba se nsun on lo pilo on lo rori eniyan ni jesu very fine ma so ede abinibi mi a ri pe gbogbo ibere ti a bere nipa jesu nigba ti mo so wi pe jesu ni olorun a bere onisururu ibere gege be ti gbo se ti yin ko ni lo kin sese ma tun so mo sugbon amudani loju oro temi olo to be ninu iwe Genesis ma bere lati verse 26 olorun si wi pe je ki a da eniyan ni aworan wa gege bi iri wa ki won ki o si joba lori eja okun ati lori eye oju orun ki ma gba akoko wa be ni olorun da eniyan ni aworan re verse 27 ni aworan olorun ni ada ati ako ati abo that is Genesis 1:26-27 I move to Genesis chapter 2 verse 7 of Genesis chapter 2 oni olorun si fi erupo ile mo eniyan o si mi emi ye si o imu re eniyan si di alaye okan nibi yi bibeli salaye wi pe olorun da erupo sugbon ke se erupo yi gangan lo dadi eniyan bi ko se pe ohun kan ti nu olorun jade bo sinu erupo to so erupo yi di eniyan o ni emi olorun iwe ti mo gogo kala kokko je ko ye wa wi pe ni aworan olorun ni ada iwe keji je ko ye wa wi pe olorun mi emi tinu ara re o mi sinu erupo lo je ki erupo di oka laye eyi ti a mo si adam aromodo mo adam yi ohun ni Maria to bi Jesu kini idi ti Jesu yi fi wa saye kini idi ti mo fi so pe Jesu ni olorun olorun lo sofin olorun lo seda olorun lo si agbe kale ati esu ati eniyan olorun lo da won to si fun won ni emi esu lo gbe eniyan subu o mo lati inu oro olorun gbe eniyan subu nigbati eniyan si subu oro olorun fi se idajo re nigba to si se idajo re pelu oro bo tile je pe oro lo pile seda iseda eniyan pe e wa je ka da eniyan ni aworan wa oro pelu lo fi so fun pe ma je eso igi morere ati buburu oro ni esu fi tan wi pe je ninu eso yen iwo ki yo ku oro olorun fi se idajo re pe nitori to de yi kiku ni iwo yo ku olorun kan na lo so oro yi o si ni iseda gbogbo won e seun nigba ti won wa di pe won a ku olorun lu oro oro ara re bakan na eyi ti oro yi gangan je olorun fun ra re o ro
ọ̀rọ̀ yìí sínú Maria ọ̀rọ̀ yìí wá di ènìyàn ènìyàn tó dì nínú Maria yìí tá a bí ní ènìyàn yìí ẹ má jẹ́ ká jọ gbàgbé wípé ọ̀rọ̀ Ọlọ́run ló wọnú Maria kìí ṣe nípa ìbálòpọ̀ ọkùnrin àtobìnrin ó sì di ènìyàn ní díẹ̀ yìí ọ̀rọ̀ yìí ó jẹ́ Ọlọ́run tó ràn nígbà tí Jésù wá ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ di ènìyàn ó ṣe àfihàn onírúurú ohun tá a bèrè béèrè lórí ní bíbá péso jẹun tí mo ní bẹ́ẹ̀ ni sáà dábẹ́ fún tí mo ní bẹ́ẹ̀ ni sọ́sùn tí mo ní bẹ́ẹ̀ ni ṣé kò lè dá nǹkan kan ṣe tí mo ní bẹ́ẹ̀ ni nítorí wípé nígbà tí Ọlọ́run ń farahàn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó di ènìyàn yìí iṣẹ́ tó wá ṣe ni iṣẹ́ àtúnṣe àti iṣẹ́ làjà gẹ́gẹ́ bí ohun tí ibi tẹ́ ẹ kà yẹn sọ ẹ jọ àwọn èèyàn ní ìṣẹ́jú mẹ́wàá yín ti pé ni finally ní ìkẹyìn ohun gbogbo àti èmi àti ẹ̀yin a ó jọjọ mọ rí òtítọ́ ọbẹ̀ lóòótọ́ lálẹ́ àbí nídàájí yìí àbí lóru yìí ọ̀rọ̀ mi lè jọta sí wèrè ohun ìkọ̀kọ̀ ó jẹ́ ti olúwa èyí tó bá fi hàn ó jẹ́ ti àwọn ènìyàn rẹ̀ ẹ̀mí ni ọlọ́run àwọn tó ń sìn nídìí èyí ẹni tó bá fẹ́ ṣe islam mi ò di lọ́nà àti ṣe ẹni tó bá sì fẹ́ tẹ̀lé jésù ọ̀nà sí fún ọ láti tẹ̀lé ṣùgbọ́n òpin yóò sọ èsì fún olúkúlùkù ènìyàn. Ẹ ṣeun brother Michael a gbé àga yín síbi ẹ̀ ní tí ì lọ but before then one question abi. Ẹ má bínú sá. Ẹ ṣe. Ẹ jọ ni torí mo ní ẹni tó lọ sí Jerusalem rí tó jẹ́ ìyá tèmi ní Jerusalem wọ́n ní tí èèyàn bá máa kọ ọ̀rọ̀ kan wípé gbogbo ọ̀rọ̀ tó wà ní Jerusalem Arabic náà fi kọ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ. Mi ò lọ síbẹ̀ rí so mi lè dáhùn. Ìkejì torí ẹnìkan náà béèrè question yẹn lọ́wọ́ mi rí mo dẹ̀ lọ bá àwọn tó jẹ́ ìyá àjọ tèmi mo tún béèrè lọ́wọ́ wọn. Wọ́n ní tó bá lọ síjọba ọ̀run tó bá kú wọ́n ní kí náà máa kọ́kọ́ bi wá léèrè ṣé yóòbá tá à ń sọ náà máa fi bi wá léèrè ni àbí èdè ègbò náà kọ́kọ́ máa bi wá léèrè. Ẹ jọ ṣé mo lè bí ẹ̀yin ṣe ní. Ọlọ́run tó dá gbogbo ènìyàn ó gbọ́ gbogbo èdè. A gbọ́ pé Ọlọ́run tó dá gbogbo ènìyàn ó gbọ́ gbogbo èdè ṣùgbọ́n ní Jerusalem wọ́n kírun. Nínú bíbélì pẹ̀lú wọn kírun. Bẹ́ẹ̀ ni àbí ṣùgbọ́n kí ló dìrọ̀ mọ́ ìrun kíkí nílò yẹ kó wádìí. Ẹ gbọ́ mi ní ayé àwọn bàbá wa tó jẹ́ Jésù Kristì tá à ń sọ̀rọ̀ ni. Ok. Nígbà náà ká bẹ̀rẹ̀ láti ayé Mósè. Ok. Nígbà tí Mósè ń kó àwọn ọmọ Ísírẹ́lì lọ. Ó ń kó wọn lọ. Ṣé wọn ò kírun? Wọn ò kírun. Irun kọ́ ni wọ́n kí. Ẹ gbọ́ mi. Nínú díẹ̀ tẹ́mi náà mọ̀ nínú Bible. Alright. Nígbà tí Jésù tí Mósè lọ gba ìwé òfin. Ẹyọ. Tí àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n ti tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ti ya èrè mi kí Mósè tó dé tí ilẹ̀ lanu tí ó gbé wọn mi. Ilẹ̀ lanu gbé wọn mi nbẹ yẹn ma. Ẹ gbọ́ mi. Ẹ má sì bíbélì kò sí. Ẹ gbọ́ mi. Ilẹ̀ lanu gbé wọn mi nbẹ yẹn correct yourself. Inú bí Mósè ẹ gbọ́ o inú bí Mósè. Kóra Dátánì àti Àbúrámù nílẹ̀ lanu gbé mi torí pé wọ́n sì dìtẹ̀ ni kì í ṣe torí pé wọ́n ya èrè. Kí ló dé tí wọ́n fi dìtẹ̀ ṣé bí torí èrè tí wọ́n jà. Wọ́n ló fẹ́ àjòjì obìnrin. Kágbọ́n nípa eléyìí ẹjọ́ sáyẹn. Kí ló tó kù. Nígbà tí wọ́n ṣe eléyìí tán ẹjọ́ kí ni wọ́n ṣe. Tí wọ́n ṣe ìwo tán. Tí ẹ lè gbé àwọn tí ó dìtẹ̀
mo Mose to ti le dite ti le gbe won mi kini awon mo Israeli ati Mose kini won se leyin igba na. Which of the question you want me to answer now? Se won da ere ni kin down ni abi le gbe won me. Sister mi, sister mi, ko si nte le bi eni to so pe Olorun mo yan lere to le down. Eni to so pe Olorun le down kankan se ko si nkan te le beere to le ni tumo sin se gbo sister. Ko si nte le beere o mi pe Olorun ma yagbe. Yes or no? You can answer that yourself. Yes. The only one that can answer, you have answered. Olorun yagbe be ni. Olorun a ma to. He creates us in his own image. But Olorun yagbe. So what we do, he does. So which means pe mo ba Abdulhakim, which means in ta ba nse Olorun se Olorun yagbe. Gbogbo teniyan se l'Olorun to dance. Tori pe emi re ni be ni wa. O ti da now. Olorun awa yagbe, Olorun na yagbe. So which means awa yagbe Olorun yagbe. Everything a woman do that is what he does. Brother Michael, who o ti clear. Brother Michael, won ti pari oro. Gbogbo n ta nse ihun na ni Olorun se abi beyin se wa eyin bo bi nsun Olorun na bo bi nsun. Oh yeah, yes. That's not the question. No, eyin bo bi rin sun Olorun na bo bi rin sun. What tani ento tani emi nu mi Alone. That is it. So Alana Bobby Rinsun. Who is me? Who is God? In any. So Alana Bobby Rinsun. What I do Alone say God do. And if Fayawo, Alana Fayawo. If I marry, that is to say, God in me marry. That because is Alone. His breath that is, make me to be. That means Alana Fayawo. Whatever I do, that's what God does. Olorun na n bo bi rin sun. You have asked that one. Ina ni e kan da mi na ko le clear. Olorun bo bi rin sun, yes or no? Just give me. What I does, he does. Olorun bo bi rin sun. Intin ba ti se eleda mi se. Eyan jale. Olorun na jale. The question you ask, say yan jale Olorun jale, is not the point of reference. No, efinyele. Imareri ati buburu lo sokun fa pe o le jija. It is the knowledge. No, efinyele o ti clear. O le jija is out of it. Awa nfe yawo abi awon obirin na won loko. Olorun na. Se Olorun fe yawo ni abi loko? Who is the breath in us? Brother Michael. Brother Michael, ibere kan wa ti mo fe bi lere. Yeah. Mo de promise pe mi ni bere mi mo. Okay. Eyan ni wa mi ni bere mi mo. Eyan ni wa abi ejo e so fun mi awon iya wa tan wa nbi won fe oko. Awon baba wa tan wa nbi won fe iyawo. Oko l'Olorun fe ni abi iyawo lo nfe. Ko fe kankan nu mejeji bo o lo ngbogbo. Ah, no, inta e ba se Olorun se o. Ko fe kankan nu mejeji bo o lo ngbogbo. Ko fe kankan nu mejeji sugbon lo gbogbo aspect yen Olorun o fo ko loko ko de niyawo iti mo nso fun yin ni wi pe emi Olorun lati inu re lo so wa di eniyan Brother Michael e lo joko e wa joko e joko e joko e joko e joko sister e fe soro 30 seconds Olorun o loko ko de fe yawo tori pe o je mimo. Awon ni gbogbo ntan se l'Olorun se rara o seyin gba ntan so gbo ko nse gbogbo nkan ta nse ni Olorun se tori fun kini ko loko ko de fe yawo. Okay, awon ni nta awon ba ti se Olorun na nse rara iru eyan wo wa lawon Olorun je mimo tori iranse ni iru eyan wo lawon. E ka da mi lohun iru eyan wo la won ton ba gba Olorun gba le so pe iranse Olorun ni won won wa ni ta won nse Olorun na nse eyin de ni ori be iru eyan wo wa la won. Efe kan reason ta won fi so wi pe Olorun ni Jesu ni wi pe igba ti Jesu ku o goke ri orun o lo Olorun be ni Olorun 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 Jesu lo ba Olorun o go keri orun awon ni Olorun lo bo Olorun rara o ire eyan wo le to ba so be
o ta lo polo aya e joko adupe fun olorun alhamdulillah ah sister mi sister eyin ni mo ba soro se e ti se tan te fe di muslimi bayi ka gbe microphone fun yin e wa joko sister se ti se tan te fe di muslimi mi gbe olorun oba tobi ni igba kan ri na mo kirun mo de tun lo church sugbon finally bye mo di ti allow allah akbar now wa mo to funny a wa fi kalima si yin lenu o ba la o lo wa ni lo si church mo wa mo ti mo ro nsin sister awon kan wa nbi tan je christian gbọ nkan ti won ro ni won ni o sister to joko yen won ni muslimi ni o pe a plan ni pe muslim ni yin awadogbon paro pe ke se I mean muslim ni adogbon paro pe ke se bi christian se be lo se ri rara o mi mo oju alase ko le ri ogore christian ni emi o e de fi kalima sin lenu ti martin wo e ma wi tele mi leyin ashhadu ashhadu han ha la ilaha la ilaha la la ilaha la ilaha ila ila allah allah wa ashhadu anna hana muhammadan abudu wa rasulu Mo jeri pe kosi eni kankan ta le josin fun ayafi allah mo de tu jeri pe anabi muhammad ojise olorun ni erusin olorun e ti di muslimi bayi se ni e mo ti gbe fun mi se nigba ti won bi yin se won fin loruko muslim kankan rara loruko muslim kankan kini oruko yin gangan esther abi esther bo awon eyan mo mi si adiola Adiola. Okay. Oruko Muslim wo leyin wa like. Aisha. She eyin wa like lati ma je oruko yen. Beg. Ta lo invite yin wa? Afa. Afa to invite won wa da. Kan ma bo nbi. Atu de di Aliana o ba ni to. Ibe yin run fe lo be. Mo le mi ni won ma lo be. Ore mi kan na wa so pe to ka jo lo. Pasi wa na niyan. Se edogbon tan won wa ni abe kan le so fun febi le nbo ah tan rara o na gangan didi so pe o na fe tele wa pe se mi no lo mu nu mu lo be okay now ni sin ti won ti wa di muslimi se nu yin dun ah inu mi do si o se nu oko won ma dun pela si olo ki lori toko mu o fi wa wa nbi eko lohun wa okay oda sister aisha e ti si orire bayi e wa ba ngbe aga won e ba ngba kan wa seyin bi Hello, Joko, brother. Ese. Olorun ba wa san yin ni esan re. To. Baba wa amo alaga won fe ba wa sare fi oro kan le. Ori oro brother Michael, baba. Akbar. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. O bebe. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Yoruba bo won ni bi ba si o ba si. Kini ba la o se kini, kini o la. Iru Yusuf so won o. Eyin te si mami e ma kemi o kin gba double single ni. Eyin te mami dada e so kemi nse bayi se bayi. Enikan ohun atoko eja lo wa ba mi lo wa ni oko ti fe ba mi lo ko je o mo ni ko to be ngba n ba buruko ara mi je enikan o le ba n ba je mi de ni ba je pelu anu olohun olohun ma je yin na o buruko yin je yusuf olohun ba n sanu e bi olohun ba gba fun yan bayi ma jore iluju ni e wa ri ko ma yo jore iluju afe ni o ba fe se olohun lara re aya quran kan o se ma la innal insana layat go and la will stagnate.
Olorun ba nsanu re dele e ba nsami fun dada amen e ba nsami fun dada amen gbogbo wa na ta wa fe be fun Olorun mo sa joro ti wa na mo loju to si la haula wala quwwata illa billah Michael emi o ti fe soro Yusuf gan lo ni kin soro mo fe sadua fun o ba mi gbe mic fun Jesu ran o lowo ba du ayen ba ti nda mo sami o Jesu ran o lowo amen Jesu ni pada leyin e amen Jesu a je ko ri ba ti se amen Jesu a je ko rona gbigba amen Jesu o je mi re ogun amen Olorun pada leyin re Olorun eba edo ada tekbi abi okuku ni Jesu ni keni l'Olorun so ti Jesu ba wa Jesu ni pada leyin mi Jesu o pada leyin re ani ebi Jesu ni kini ebi l'Olorun b'Olorun bi Jesu Olorun ba de ti wa lodo re o ni di Olorun ma eyin eyan inside net ni yan ni abobadi ba inside net ni ba mi si first Corinthians chapter 11 verse 1 to 3 eri ino mi dun o e ma se abara relate mi nsa lo tele beyan ba ndari le sa ori e buru afiko re ni gbagi lowo e eni o gbagi lowo mi o nsare yen daada ni abi nsara darada ama lalu barika ni ni abo lori re mejeji first Corinthians chapter 11 verse 1 to 3 ma gbo o ma gbo o ma gbo o e ma se afarawe mi ani be mi se nse afarawe Christi e ma gbo lo o nje ara mo yin yin ti eyin ranti mi ninu ohun gbogbo ti eyin ti di eko won ni mu sisin ati gege bi mo ti fi won le yin lowo sugbon mo fe ki eyin ki o mo pe Christi ni ori olukuluku obirin e ma gbo o e ma gbo o kadada sugbon mo fe ki eyin ki o mo pe Christi ni ori olukuluku okunrin gbogbo okunrin patapata yanyan Jesu loga won e ma gbo won ni oni je ti baba to mo ko ma se kini ko ma laala Jesu loga gbogbo okunrin eh ori obirin si li oko re ori obirin si ni oko re Quran chapter 4 verse 34 ardijalu ko wa muna ala nisa nile yoruba na won ni bo kokore jolongeni bale ni o ma je ori okunrin Christi ni oga gbogbo okunrin ori obirin si ni oko re e wa gbo bi oro pari si o ati ori Christi si Olorun ori Christi si ni Olorun je Olorun ni oga ta ni oga Jesu ton ba mi si Isaiah chapter 44 verse 8 my dear brother on to so lo yen lateni awon Christian egbe yoku ta ba wa nbi won ni like e o e ma beru e ma beru e ma si se foya e ma foya emi ko a ti mu yin gbo lati igba na wa lati igba ni ni mo ti nso fun yin o wa ko a ti so ni se mi so fun yin eyin na ni eleri mi eyin leleri mi Olorun kan nbe leyin Olorun bi Olorun kan nbe leyin Olorun bi ko si apata kan ko si apata kan o emi ko si mo kan emi o mo kan John chapter 17 verse 3 ile iwa clear po e ma gba o kini tuma iya ni pekun oriri aye ati torun to mo leyin Christi nfe ituma iya ni pekun wa ni tafsiri e ni iya ni pekun na si ni eyi ki won ki o le mo iwo ni kan ti so Olorun otito ati Jesu Christi eni ti wo ran ki won o le mo iwo ni kan ti se kini Olorun otito ati Jesu Christi eni ti wo se kini eni ti iwo ran awa musumi ani gba ogbori laye gbogbo jo ta ba fe kirun Allahu ki la so Allahu akbar bi eni kan ba fe kirun bi kan to ba ni Muhammadu akbar o ya were ni abi were ko lu mejeji a ma kirun lo ni aba se round about on round about on a ni kirun be mo gbogbo bi ta ba to ti wa wa at yo ba like apejuwe ke oma le maamu maslazi Muhammadu akikene akibau my dear brother final question for tori awon to tun fe bere bere po
ede ri panti e ri pe anti ti ready keresi le keresi oyo lara re oyo lara re ori lo ti yo ni abi gogo body mejeji jo tori olohun ba ngbe fun kini ituma adua kini ituma adua gbe fun brother michael kini ituma adua adura adura awa musima sori oro yen gangan ara awon oro laruba wa to wo te lo ni adua kini mo pe o adua awon wa so di adura gangan ko sugbon ka ti e ke bo se pe yen na kin la adua iru eyan wo ni ma sadua saju ki laruba wa to mede wa abi won so ni o abi won so o yoruba lede ti e ma ja lo be yen adura kini ituma adura adura ni gbigbe ohun ebe soke lo ni runru ni fifi bere nkan lowo olorun now anything yan ba sa to ba be bere nkan lowo eyen oju yan lo abo se dede yan oju yan lo oju yan e ma gbo o o leni ti eyan ba nsa adura to nbere nkan lowo e o se kini oju lo e wa ri knockout lele o mark 15:34 ni wakati kesan rora ma ka die die ma sare ni wakati kesan read it redeemically oya ni wakati kesan ni jesus si kigbe soke jesus kigbe soke lohun rara ta ni won lo kigbe o kigbe lohun kini ohun rara kini wa nwi wipe Eloi la maxa bactani to tuma si ituma iti je olorun mi e se ti iwo fi komisi ma wo me niran se to ba je pe jesus lohun yo to ma pe nikan lohun ni pari oro labalai olorun ma de mu wa yoruba bo won lalakado ni mori ki olorun loru e ri pe bigan o tun fi ede si baba eloi mo nbo eloi la ma sabakitani kilo de tin e wa nbe ko sa si mi gbogbo oro bibeli yo lokatu mo nbo won lalakado ni mori ki olorun loru eni akadun ba mu to ba ni ye you ke olorun ni nki olorun ma fara ni wa my dear brother ma je ape lori e baba o wa ninu bibeli be psalm 22 verse 1 aniru eleyo wo po nta nso niyan ko wo po wajo ibe olo I don't want you to employ instrumentality of escape strategy formula kini ye ore wa nti mo nbere ni dan ti mo nbere o ti kokoso pe ni teyan ba nsa dua si oni yan se kini